Oríṣiríṣi dé o. Àṣírí Saidi Shittu Titu o. Gbanjáre. Àṣírí Saidi Shittu Titu o. Àṣírí Saidi Shittu o. Àṣé kì í ṣàfà o. Ó láwọn àwọn ẹnìkan ẹlẹ́bọ, àwọn ẹnìkan ń lu jìbìtì, wọ́n ń gbowó lọ́wọ́ àwọn ẹni bá lọ bá wọn. Saidi Shittu gan, ó ti lu jìbìtì ń lu èbó o. Ó ti lu jìbìtì ń lu èbó tó bá dẹ̀ jiyàn. Tó bá jiyàn, ọwọ́ mi ti tẹ̀kudà. Saidi, máa wá béèrè ikú tó pa bàbá rẹ, Jamiu. Máa béèrè ikú tó pa bàbá rẹ, Jamiu. Saidi. Ní ìtòkó sí. Àfi káwa Mùsùlùmí diaspora ká parapọ̀ báyìí. Àwọn èèyàn rẹ náà tán bá fẹ́ dúó fún àdúó. Àṣetán tá a fẹ́ kojú yín. Mo sọ woman kan sẹ́ndì ohùn sí mi. Nígbà mo fi sọ̀rọ̀ Àfá Adépọ̀jù. Ìyẹn Yusufu Adépọ̀jù. Kò sí bí wọn ò ṣe pe nọ́mbà mi tó. Pípè ní lẹ́ẹ̀mẹwàá, mò ń búlọ́ọ̀kì wọn ni. Èèyàn mẹ́ta péré tí mo rí ojú wọn tó jẹ́ bí àgbàlagbà. Mo wá mú ìwọ̀nba discussion tèmi pẹ̀lú rẹ̀ tó jù sí mi. Ọdún èò tí Àfá Yusufu jù sí mi. Tèmi náà ju ọdíò tèmi náà sí. Mo wá mú. Mo kó ránṣẹ́ sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìwọ̀n gbọ́. Àwọn ọmọ wọn tán wá bú mi tán sẹ́ndì sí mi. Tí wọn náà mo papọ̀ mo sẹ́ndì ẹ̀ sí wọn. Nígbà mo ṣe kásẹ́ẹ̀tì fún Yusufu Adépọ̀jù ni o. Àwọn ìyókù wọn ń pè mí mi ò dá wọn lóhùn. Àtọ̀ mo ń block. Kódà kó tiẹ̀ wá jẹ́ pé àwọn ẹni mímọ̀. Ní àsìkò yẹn mo ti block wọn. Bẹ́ẹ̀ ni yọ nọ́mbà wọn dànù. Èyí tí ì rí nọ́mbà ẹ̀yọ dànù mo ń block ni. Ẹ wo. N ta fókun òkú gbà láti jẹ̀ta sí àná. Kódà lónìí náà wọ́n tún ṣì ń pè mí. N bá ti gbọ́ sàlámà ń sì. Ngbà tí n ti lórúkọ yẹn nínú fóònù mi. Kí ni mo fẹ́ gbọ́ sí tí mo sì mọ̀ pé látọ̀dọ̀ wọn ni. Wọ́n wá tún wá ń sẹ́ndì àwọn fídíò sí mi. Mo ní kò bá mọ́. Fídíò kankan ò bá mọ́. Lẹ́yìn àpọ́nlé àbùkù ló kàn. Yusuf Adépọ̀jù. Mo sọ pé Saidi ló fà ẹ́ sínú wàhálà tó wà yìí. Lọ sí orí péèjì ọlọ́wọ́ gbogboro 2. Kó lọ gbọ́ nǹkan tó wà ńbẹ̀. Èmi ò kọ́kọ́ fẹnu sọ fún yín o. Kódà bẹ́ẹ̀ bá fẹ́ rí púfù. Ẹ̀gbọ́n ni, ẹjẹ́ ń já yín sí, ẹjẹ́ ń gbé sí yín létí. Àdẹ́ntítì méjì ni Saidi Shittu lò. Àdẹ́ntítì méjì ni Saidi Shittu lò. Ẹjẹ́ tún sọ lẹ́ẹ̀kan sí kó pé mẹ́ta. Àdẹ́ntítì méjì ni Saidi Shittu lò. Ọ̀kan ní Ireland, ọ̀kan ní London. Kódà tí ń sọ pé kódà òun ò ní problem ọlọ́pàá rí òun ò ti ẹ̀yìn mọ́ nǹkan tán ń jẹ́ jìbìtì àṣé wọ́n ti hàn. Lẹ́nu rẹ̀ ló ti jáde o ń bẹ lórí ọlọ́wọ́ gbogboro 2. Awareness lèmi ń ṣe o. Kódà bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ kinní yẹn full. Mo lè bá yín ṣe o. Ṣùgbọ́n ẹ lọ sórí ọlọ́wọ́ gbogboro 2. Ìníkẹ́ ẹ ti lọ gbọ́ ẹjọ́ torí Ọlọ́run. Ẹ lọ gbọ́ lórí ọlọ́wọ́ gbogboro 2. Ẹ bá bẹ̀. Ká mọ́ fọ̀rọ̀ gùn. Ìgbà tó rí i pé ó ti lu gúdẹ ní London. Ó sáré nígbà tọ́lọ́pàá ti gbá mú. Saidi ti ń sọ pé òun lòun kọ́kọ́ ṣe driving license. Ẹ̀gbọ́n òun tó tiẹ̀ ti wọ London láti ẹjọ́ ìkọ̀mọ̀ ní driving license. Tẹ́ bá rántí ọdí òmí ọjọ́ kìíní àná.
ti mo ni driving license oponu na gbe le olowo o mo nkan kan oro mi jana o Saidi si tu beru enu mi wallahi taala injo lo bu mi na ko ti igbejo meta o Asiri re si tu loni tore mi didi koda eni to nso fun mi pe kin dakun iya wa egboju mi o ni dakun eniyan lori kini wo e kode ni yen to lo ba ipe ko jo ko fi yaka set sile kini mo se fun te fi nbe ipe ko fi yaka set sile oro Yusufu ade poju mu ni mo so bo wa ni ti e se je a se ti e gan lo wa wa nbe mo si ti so mo ni be ba sumo Saidi gbogbo eni ba sumo o sori ibu ni be ba wa loke tele wallahi oni ta won ti deni lele ni eni eleni mo soro yen ka to ka ni ana lana mo soro yen ko to di pe olowo gbogbo ro gbe so jade identity meji o de pe rare ni musulumi ododo e ma gba o yo fi lele le ko lo bayawo omo po obirin to wa Thailand ti Nigeria to gbe wa pelu awon omo bi merin nbe nbe awon omo oyibo meji iya awon ototo ni London bawo le se fe ko cope bawo le se fe ko sise e wo ti Saidi se o yo gbowo awon omo merin ni Island yo wa gbo owo awon omo meji awon iya awon ti gba awon yen gba sugbon wo awon omo merin ni Island yo gba o won lo wa lo rent ile kan bi shop o tun se ase be ni tin se so address ibe ni nilo mo ro po wa fe se monetization bi Asiri re ti tunu e gbogbo e lodo olowo gbogboro tu e dakun tori olo e lo be witi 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 o gbona feli feli e wa ra Saidi Situ o ki sa to ba lo fe mu elebo kan kelebo yo wa mu e yes toni to won o ba mo ti o fi be ja ko wa gba lowo mi identity yen kan wa gba lo kan wa lo wa fi report fu e ni London kan gbo wu e le na sori o le change oruko o le change face e ko me sugbon date of birth o le re change o Olorun wa mu oni isin ikatante igba ko to di pe won fi ka si lo fi sare lo si Island to sare lo te ka ni Island to gbawe Island identity meji oni Britain o wa sare mu iwe Island yen o wa gbe wa si Britain o wa fi gba Britain pass ni isin eyi to change yen ta ba gbe lo si foreign office won obi ya re da wa koko si e won na wa si pada sile Saidi atawon omo e pata ni won ko le e lowo toro ko won wa ni ki se be lo bi won si awon omo yen definitely won si ti gba we odigba tan ba podun mejo si merin kan to gba wi eyi to ba bi gbara yen ohun ni automatic Britain to ba sese bi mo mi le ngba to gbe obirin re de mo si ti mo pe yo ti fe bi mo meji tori owo won to mo gba awon yen ni Britain se wa rawon eyi to ko wa bi merin ni bi meji ni bi meta ni wallahi won ti di Britain tori bo se nse ni England owo le yato system le yato sugbon lo won lori iwe awa ise jeje si o ndogbo Saidi awa ki se jeje si o le change oko o le change date of birth ibi to se de gan papo ton ha o ton ha hey Saidi oni jibiti didi ni o wo wa lo fe mu awon afa elebo won o bi ya re da eyin afa te ba mo wo yi pada eni so bismillah han tu e ba wa han ibi to ba ti da ka wa lo ni ayeta lara Saidi sori to bere yi o wa tun laya laya o wa tun bu eni o tun bu soji
olona Saidi ta ba bi ya re da lo lo fowo kan soji ko riran wo lo fowo kan soji ko riran wo o ta soji yo danu owo ejo olohun ninu e to wa yi ara Nigeria yo da owo ejo fun soji ko tun gbo oro eleyi ki soro alfulani ati baba bariga o gbagbe mo pin so soji debi pe ni mo pin yele yele ni gbara ti won tanju kini isi mi mo pin to je ma si mo si are daku Saidi o wa puro e tun gba license owo re driving license ti expire iyawo re si nso fun bayi pe ta ba mu e ko si to kan won o tun drive o ni license lowo se ri pe lemo ni Saidi criminal didi ni o ya kini ise to se yi fi ato si telebo elebo gan san ju olo Saidi ele titi e ni jebo gan papa ise se ni iwo wa lelebo kan to bi awon ebi e pata ise se wa inu ise se yen na bi baba re Jamiusi olohun ni ibu baba o mo so fun oni inu ise se to n pe lebo yi ini won bi baba re Jamiusi esa bodu to wa tuna asiri re yamayama o wa nlo be ki le esa bodu nse se be lebo na ni esa bodu esa bodu o ba yin lo church ko si ba wa lo masalashi o n gbe bo lo si sare oku life lori line Saidi se bi lo wa lo teri ba fun to be mo bi olere o mo be ya re titi to eku esa bodu lo mo lo be wo bo se tu yeye re o lo le ni o le ni o o lo ma padi aludi owo o le ni o mi fe da ko posa konda tori ko se mi o iro uda o fi oruko posa konda so oni o le jo npin owo ni o lo ma pa e o wa setan eyan soru e fun e o wa tun wa nbe but se bi wo lo wa nbe to nso pe ngba na jigolo ni arabirin mo so fun lizi mo ni lizi awon eni to fe ti won to gba kan fe awon na sise yi o na sise ilabele na fun na mole o awon ni koda ati egbo ti muniru to wa leko ti e kere si tawon Saidi atawon meteta awon meteta tan wa ni diaspora posa mponda fefe ki loruko re nje DKY o na wa be Saidi Shittu o ti e mura kaka to ti promise e sabodu pe o rale o ti focus si owo monetization yo rale si Turkey fun yawo tuntun o ti pro iyen na si ti fokan bale yo ri gain nbe en lo je ki e sabodu no tun fun na mo lazy o ngba ti ko kan to tun wa lo tun re lomi ki lizi o wa fe ti yen o fe mo soro yen ko seni to fe gba bi gbo mo ni ja tan be ja lori net wallahi awon ni fe ni ti o gba ti won tan tun wa ri gbogbo mere te njo nse iwo ati alaji lati eni o soro eleyi ni ti fakasi o Aarin emi ati Saidi lele itori ko seni ti o fe ti gbogbo ebu to bu mi ni jeta emi o de le je ko lo be o iro uda mi o le je ko lo be kaseti mi ya rin olowo gbogbo ro ri ero gba be oni kaluku ti download emi na ti download e sowo daada mo download ti jeta mo download toni oya ki lo fe so te ba ri wo e so fun mi ma ju si yin Saidi Asiri re titu o gbogbo jibiti to nlo
O wa tun se monetization o fi address re le. So babe shop to fi ha shop oni shop ni. Ase moto to so pe ku leyin. O ya e ku leyin aso ti juse yi le le. Tori monetization o wa fe si page monetization to bi merin. O tun we ni ti o bo si ti Nigeria o le olosha. O jogun o le yi ni. Me be gbo gbogbo waya Nigeria o ani re. Mo tun je dari sori baba yi mo. Baba so wa sinu ajanwo a ina lo ni Nigeria. Omo na to fe o to gbogbo owo ori monetization lo fe gba kan. O wa bu awon egbe baba nla ku e. O wa ni ka ma gbe e. A gbe e o asiko to Saidi. Ti o ba senu e fe lori eni baba, iwo wa bu Sherik alagbara omi iwo npe won ni olomi pokiti. So si wari po won olujibiti. Baba yo olujibiti. Baba yo olujibiti. O sise fun joba. O tun jale joba, awon sunna jale joba. Awon elebo mo jale joba. Awon elebo gan koda bo ba tun lo odo won. Wallahi won ko lati tun se nkan fun koko lo lo nkan bayi na lo fe he wasn't on ta about to sell that 5 euro he want any 20 euro only sawon saudi gan jere to je yen Saidi Situ mo fo lo so o wa resin e to fe nikan se yeye ta ba ti won ba ti se asalatu ani e kan to si page ta ba fe se show e mo gbo yin wo wa lulu si won se gba si won de lawon se islam o ya o le leyin ja lori net mo fo lo nso o bo tale yi wa gbe si e wa gbe si dongari ni oga yin ti o ba na enikan lori oro yi o ma le ni Saidi Saidi mo fe ko lo na soji ti won ba bi baba re da lo na soji ti won ba bi iya re da tori ko sey to pe tan lori mi ebe kan ni tan ba bi won da ni o mi o bu won bo se bu awon temi o oku omo fo oloku orun temi lowo sugbon tan ba bi awon mejeji ti e da lo na soji tori aluka wa ni ni o olona soji to ba na soji olowo gbogboro la npe ni soji yen o baba adua baba sele o lo lowo gbogboro o e lo sori page re e riran wo gbegede gbina pepe ye pomo Saidi o ti ko sowo o ti ko ti panpe lo ti e lo na soji Saidi to ba lo na soji o ma le ni o to ba lo na soji a je kafiri ni o tore yin jamo te pe ra yin ni jamo ni suna e fe gbo kafiri to ba lo na soji boku ara mu ni o tori ti Yusufu n to gbo niyan tin fi fo olopa mu gbogbo eyan kiri eyin eyan Yusufu e wa gbo o Saidi lo ko ba Yusufu dojo ede Yusufu o wa gbon ko gbon rara afa jamiu adegunwa iyen tete ori system ti Saidi fe gbe ninu jo won bi yen se yera nu ko ba won si nbe ko koru ebu na o se won won de pe o de lo toro aforiji won bu ni ebu iwo wa ni tani ta ni bu o nte se fun Sheike Jamiu Adegua nte se fun ninu ijo yin awa wa ri wo ipo njale ijoba ka ma so wallahi tallahi leji to ba mess up wo ti soji ba sa ti e so pe kini kan bolu lowo iwo ni lowo ta wa yi to ba duro to jagbe mo soji ti soji o kan lo le be ni tabi ki soji o diju ko ni to otuto otitu ICDC un loju nilu eboyi
Gbogbo to ni pata lo ma na. Gba be. Ki soro Nigeria o ni bribe o. Ki awon olopa bi ba ise awon olopa ori Facebook lati Nigeria tan ri millions gba lowo yin o. Tan sa pamo. Ki si to lawyer to wa bi won se fake lawyer. Nje gbo. Ta ba a ba Saidi po. Soji ti Saidi ba sa ti na e je agbo ota re yo danu owo o ni da kobo ni mo so o ni da kobo kona baba ni won to fe gbe Saidi lole awo ton fun lowo play wo mara kiran yi omo ti oni bi ti oniran omo aburo baba re njiya lowo nile ewo bo mo yen se gbe ti run dada dabi run omo dada lomo kunrin yen omo egbon baba re bo mo aburo baba re ni ko tun won se rara e lowo ba se bi bo mo kunrin yen se omo kunrin yen si so o ni haula fa Saidi o leyin tun lenu ebu lati le mo bu baba wa mudir ele yen se yi muidin en lenu ati bu won sa mo yin ni eyin na nko se gbogbo teyin na se ibaje gbogbo te se nlo nbe lowo wa yi afi ka fi senu dake omo yen so mo tun ni video yen na gbogbo e lapapo mo passport re ta gbe jade yana yana a ma gbe sita ni ti gbogbo aye ori sugbon meso iwo sa ti meso ko riran wo e ri orisirisi bo se wo bo pe ogbon odun nile yi ta ti get re wala yan ba gbowo re le na gbese to san ki se kekere awon omo re gan ti won o ba deport won awon ni omo san gbese gbogbo owo to ti gba awon omo yo wa mo sise won ni to awon ori nkan kan ko seku owo ile o seku owo training o seku won o si ni fun won ni kobo ni yiya ni bank oruko won ti wo record niyan Saidi were bo se gba britain kini yen to sare sise moto mo lo mo e ku leyin moto get out there o sise bi odun kan ta won family re wole bayi lo ba ju sele ise to se tori ko ni le san wole mo ma nso e se bi boya mo fi baje ni ilu e boy ko se nikan to le fi ru a loju o Saidi ti eba o ti eba e iwo wa fe ma fi mi we sabodu e sabodu oni doti o le gbogbo arun lo kun ara e sabodu doko o le oni doti o ponu o lo Nigeria le kan laarin 30 years o si lo ji won lo mo gbe o fi so mo omo re wa nbe ko gbere omo o ko denu to omo re wa o wa fe fi we mi emi corona lo de mi mo bi wallahi corona lo de mi mo bi sio ke support o te ko leti ke mi na o te ko leti ke wa wo eni ti won ma welcome ni Nigeria ke wo eni ti won ma welcome ni Nigeria iwo wa so bayi pe ko si ni nkan kan o Saidi emi o bo wi gbojo wo fi ori monetization lo gba ti e ba olote yi wallahi ta light e bayi tin ba ri manager ti o mo ba ngbe kini page re wale tin tun ma sanwo osu fo eleyun olo o ti tu gbo bayi e gbe wale ka wa wowo bi emi ti nsise tin farugbo ara sise ni mo niyi nilu ni o bi won yo kan wa so on gbowo ofe o wa fe si page yen ko to bi ona merin marun address ya address ni o wa wa o le ojibiti o yiwe abajo to won ati dokasi fi sopo abajo to won ati dokasi fi sopo dokasi na to ba fe yi oju re ni lori face lori show yo o, ah ti powder yen o lo rere re sugbon te ba lo ba laye bayi ah
Emere we sango. Ah, kilode eyin onijibiti wa da po Olorun si wa fi yin han gedegbe lori neti. La ilaha illallah. Ya Rasulullah. Ya Rasulullah. Inna lillahi wa ilayhi rajiuna. Ah! E ti deni igbagbe. Olorun e ku e si ti baje. Won igbe yin sin e si ti run. Saidi. Dokasi. Hey, kerembete. Wala ma de o. Dokasi na fola to fe gbowo ise. E gbo lenu Olowo gbogboro lori page re. Te ba de lori ofe ati ma wo te ni data. E so fun mi. Ma ba yin download re sinu WhatsApp te gbo. Nje gbo. E so fun mi ma ba yin download re sori WhatsApp te ma gbo. E gbo gbogbo e from A to Z fola 500 lolo to hun o. Won si loro wo gba toju 500 lo. Won o si wa gbe to fi gba owo to gba ngba na lodun 2019 ko na bi lodun to koja lo ni. 2019 won o wa sakanti ise to se pelu owo ojo na lo. Won o gbe jade. Owo yen lo le be. Dokasi fun rara re lo fun obirin kan ni 10,000. Iyen lo ra omi. O ra gbogbo chocolate nkan kan o tun lo to sinu gba re o dupe o de gbe han lori net ki lo de ti fola o se gbe han 500 o lo ti to hun olowo ose lo nwa wa owo ose lo nwa wa Dokasi yi te wa gba bi 2021 6 million 5.8 plus ko je 6 million Fola na lo fenu so. Ah, to ti ri te fi ra sigba. Ile ofe na tun fun pe o ma gbe tomo tomo. E wa tun le tun fe ra moto fun nisin. Ngbe ba wa le ra moto fun te si to ti gbowo, owo bi 10 million. Te se la yin ara yin ni olomo ja won eyan temi o ba yin dawo ofo. Awon dedenrin tin ba yin da. Moto te wa ra nisin. E si tun tin ki gbe pe e fe se rally fun fola ipe fola o ki nkan kan ma se o won ti gbe lo court o nkan kan o tori kini eni ba gbe yan lo court ko ti e gbodo daruko onito mo Dokasi iwo lo fe se fola ni se ku se tori ko sowo nle mo inu owo te gba fun fola e ti ko laji fun yewe ija a gbo mo fun yin losu mefa a gbo ti yewe E fun yewe ninu owo to na to fi rogbese Olorun rogbese se iyen sowo mure O se yin o se gbogbo e eyin ongan lo ti je ke enu re ti wo o e sabodu tori mo gbo to pelu ko mi ni joni Iwo n pe mi ni pe very dirty emi ki se category e very stupid old woman cargo o lo si So gboyinbo ti mo fi bu o Very stupid old woman cargo. Walking a burukui. Ah, Amy. Mon si se enjori bi moton seku. Oh, my age. Moton ju olo. Oh, oti sa. Abo mani. Oti sa. On nara re leba. Ti se kekere. Eni ti omo eni mpa ele. Ipo nso toro. Injo ba se fun won bayi ojo na o de kan loni wallahi tala ojo na de kan loni insan ti o lo fun yin bo mo pe insan to lo fun won o nsa jo lowo lowo hey wallahi tala ojo na o ma ni etike it's about ile da ko sori tan gbe egegege nisin pe aye olododo ni iya gba ni Ajajajajaja, njo to ba ma di ya olosi.
lenu won njo na de kan loni emi ni mo be so be e sa bodu wo fe fi re we mi ona kona mo ba ju olohun olohun e sa bodu he koda se basiko olohun ba ti e wa to ni si kini ni dupe lodo olohun mo ti je won omo mo je won omo won ti se to ma se fun ya won se fun mi dola gbogbo eyin abi amo patale jere omo yin e je won omo yin eni segusi lo ma je iyara darada to ba si lohun oni ohun o ma dena dena omo ohun ohun na oni je kankan e sabodu iwo lo nse awon omo e Saidi Titu si ni nse awon Yusufu Adepoju Saidi Titu ni nse won toro mo pe won ni mo ju nlo won de le se wa asiju nlo ko sero kan ti o wo won mo gbogbo attention ni la won Christian kankan yen won o dari sodo awon Jabio Adegbu ati Yusufu Adepoju Olowo aje ko fi kan ri yin papo. Aba jami adegu asini, ko ran yan se iyan se ti e lo ni. Ona o wa de iwo Yusufu dederin. Won de si o. O wa iwo na wa ro ejo, o wa mu ejo pinpin pe o mu dani. Oni bo ni baba se so pa mo ni sadua fun won. Oh, man to so fun baba ni. E lo sori page Shake Really One. Te ba ti te Shake Really One. America la won na wa. Won stay show yen loni. Te ba fe gbo, te lori o fe lori net, ma ba yin download e si cassette e si WhatsApp. Ti o rin gboro lo kiri. Inu mi dun mo wo gbogbo page mejeji loni. Koda n ton lo ra fonu kan si nitori tin ma lo ra fonu kan si nitori tin eyin ka eni bi e ba islam je eyin o le buruku olosha ya pa ni e le yan ti se be nikan le ti mo le te ton le kaakiri yen gbogbo ohun e pata ni ma gbe jade e ranwo gbogbo ohun gbogbo to sele ni ma gbe jade te ba jawo Yusuf ti o ba deyin leyin Saidi o ti ba ti eje gba be Saidi pelu eni to ba ise eje o kan foju si afaja mi o Adepoju ni oro ni yen so iwo na si so ti e ta ni o mo wa wu oran gba to iso Olorun ti si se wo lo ni kokoro alijanna abi Saidi lo ni kokoro alijanna ni ti an ba bi oda Saidi ko tun lo fe mu elebo kan elebo yen ko pe mi laago ma gbe passport keji ko wa send ye latohun tabi kan work ye lori internet Britain embassy ni e lo ma da fun ya omo omo osi oruko kan so yin na lo wa nbe wa wu e jade ko ni da fun ya laja e eyin oku orun e sori o omo yin lo nko ba yin lowo lowo emi ni wo bu ni ana to ro mi si mi ndi an lo mo na yo won ni wo lo wa alija alija na bo lo fe wo awon boko haram gan won la alija na ju olo Saidi awon boko haram won ni alija na ju olo Saidi te ba fe gbo gbogbo asiri re bo se se ni lui e lo si olowo gbogboro tu eyi ti o ba lore data ti o fi wo ori net ti o fi bo sori net e so fun mi ma download gbogbo bo se je si je gbo Saidi mo to fe bo end kini dakun lo ba soji ko na tori wo lo lo fe na to ba si deyan si soji tan ba na soji iwo ni a wa gbe o Olorun tori system to ma lo niyan owo ofe ori net to ngba fonu Saidi le ni mefa o si marun fonu yewe njo to lodo awon omo re mo ka bayi eni eji mejo
to fe ku be to lo sodun lodo mo ni yo phone yen lo yoko kan bayi ni so sapo po un lo niyan o meni asika o si pe mejo ti o ba ti e ti ju boye lo nisin se wa ri gbogbo phone yen ni fi sise bu lori net o oruko orisirisi mo si ti da phone mo da oruko re fake profile eyo merin ti bo si mi lowo ti mo mo pe sabodu ni koda phone tan ma nge oro tan ma nge nsin e sabodu mo ti mo ti e te ba ti ba e sabodu ni bi show kan ti won obu to ye pa won eni ti won ge oro won ni page e sabodu ni o tun ni kan tin pe ra re ni fun mi Speji esabodu ni. Esabodu. Fonu owo won walai o eni kokan no won ni mefa marun mejo mewa. Ta si fin comment ori buruku. Ta fin dijale won le ni lizi o kini kan ni o won wa le sori re mo soji won le mu soji kan soru e mo yewe kan le mu yewe kan sori e mo gbogbo won. Yewe si sise buruku yen. Yo wa fi page re oruko awon eyan ti won mo pe won ja ni o tun fi si number ni nbi oyo lori ibu agbaya si eni teyin fi nwe mi emi tan ni kin wa si monetization mo ni won kan gbe lulule ni eje ka won eni tin fi se tan ri igba kan ma gba sara ni kan ma gba iyin o ni kin mo de bi ti mo nde ti senator lu yin ba soro loni emi na ma soro olohun Saidi Asiri re Titu o. Emi sa fe ko lo na soji. Wallahi, adua mi si o koda tin ba tun fe ki li sai nsin. En fi sinu adua pe iwo Olorun dakun. Iwo Olorun dakun. Ba wa ti Saidi, a setani to ba ni agbara dara dara ko ba wa ti Saidi ko lo na soji. A fe be.